Baba wa ko wa ba wa la wa le she ke pe o Baba we we la ku wa o Awa unu ba ko Jehovah Jesus Christ Olumike ni oruko Jesus Christ Olorun dariji aye ni oruko Jesus Christ Oluwa dariji jomimo abere fun imole re ti kin ku ninu ose iji aye ni oruko Jesus Christ Olorun ton sanriwa Jesus Oluwa wa fi opo fun Olorun ni ijo mimo to ka waye lati ri odun yi ni ate ninu alafia to fi ri ofe pa wa mo a wi pe ogo ni foruko loki oru oro ti Oluwa mu to wa ni ojo keji ti nse ninu ose iji ayi ohun la ri ninu iwe Luke la ri ni chapter 21 abere kika lati ese ikewa ti o so fun wa awon ami ti a o ri nigba ti o pa yin ba ti de yawo yo dide si oko oko yo dide si yawo omo yo dide si baba baba yo dide si omo ijo yo dide si ijo orilede yo dide si orilede ne yi to tumo wi pe wahala ti wonu aye iji ti wonu aye iparun ti wonu aye ki gbogbo eniyan patapata ko ro ni piwada ko sasoro lo sodo Christi eni kan soso to le gba wa eni kokon to le ra wa pada eni kan soso to le mu iye wa si aye wa yi ni pe ki gbogbo eniyan pata ka ronu piwada ka kanu fun ese wa ka ko ninu iwa ise yi to le mu ki iji tabi wahala ko de ba aye bi oni jo mo ti wi pe awon olura pada yofo are ki yo mu lati pa de olugba la Jesu Christi bi ati joko yi e je ki a ronu okan wa se ti fere ba du loni sa le ba Jesu fo sa le ba Jesu joba sa le ba Jesu nini pin ni ile to ti lo pese sile fun wa bi we Johanu tu wi ninu John chapter 14 bi o ti so fun wa pe emi lo lati lo pese aye sile fun yin ni pe bi ti emi wa keyin pelu ko le wa nibe se ti fere ba du loni se mi ati yin sa le ja laba pin nibe je ki a ronu pin wada kaka nu fun ese wa ohun gbogbo to nse won amo e je ka jina si ohun gbogbo to nse won aimo e je ka le jina ku onu okan wa ohun gbogbo to le mu idagiri tabi ekun ba aye tabi ijo oluwa e je ka jina si patapata nitori pe igba aye to ku ko po igba aye to ku ko po mo e jina si iwa bi o pa bi o ba bi o ba o ma bu lese a tinu mi ni ma se ta lo ma mu mi emi ni mo to yi emi ni mo se yi otito ni o le lagbara ninu aye sugbon fe ko mo kan loni wi pe ojo kan bo ni o le loru ta o ku ko yo ko le re ta o si se o ise owo re yi pada ko nunu gbogbo iwa ise eyi to le mu ki wahala ko de baye eyi gbogbo to le mu ki iponju ko de baye ta ba tu wo eko yen o tu so fun wa ninu iwe Matthew chapter 24 ta ba bere kika e lati ese keje Olorun tin ba aye soro nibe pelu e je ka dide ka jiji ododo ka jina si ese gbogbo aye lo se si to si kuna ogo re elese oruko Jesu yo ba wala ko si yono miro to to ka soro eyin araye eyara wa gba Jesu kini wo temi yo wi ni gba ta ri Jesu kini gba kini ohun temi ati yo wi ni gba ta ba ri Kristi ni gba ta ba ri eledarun wa aye ti fere ba du ni orun ki lemi aye ti e yo wi ire to ba ye omo lomo je ire to duro pe ko ni goke nigba ti ma si wa layo ku bi to ma gbe gba ki lo ma wi nigba ti a ba ri Jesu this is another opportunity for you and I to repent akoko re fun emi ati re lati ronu piwada ninu ose iji ayi ohun gbogbo ti se ogbologbo iwa atijo e je ka bo sile ka gbe amara tutun wo ka bi olorun fun emi titun ka bi olorun fi mole tutun wi pe ki ore ofe re ko si ma sin wa lo o gba ladua wi pe emi Kristi ta fi se yi oba imole yo fi fun wa ati sodun yi a o so polopo dun laye ore ofe ajinde Kristi yo bi sa ye foru konko wa Jesu Oluwa wa.